Thank you.
from the sales force. I want to change. No one got to lead the channel.
Bye.
kìrìsìtẹ́nì kì í wí pé nítorí bó ṣe yí o mo ti kú lẹ́gbẹ̀ẹ́ kìrìsìtẹ́nì. The Bible says bí mẹ́rin sọ pé a don't trust me not the heart the kingdom of God. Wí pé àwọn ọba sẹ́dọ̀ ní ìwọ ìjọba ọlọ́run. There is no sacrifice of God in the church. Kò sí irú ìsìnkú lè máa ṣe nínú ìjọ to bribe God. Láti lè pa láti lè kọ láti lè fọ lọ́run. The Galatian chapter 6:7 tells us. Galatia oríkẹ̀kẹsẹ̀ kẹ̀kẹ́ sọ fún wa. Be not deceived. Mo ní kí a tó tẹ̀lé jẹ. God is not mocked. Ẹ jẹ́ kí ìwà pẹ̀lẹ́ kọ́ fara hàn nínú ayé yìí. It is a package of the fruit
not in our lives. He's only confined to the one here. That's why many are not brought to the knowledge of Christ. If you know what the women have, you know or not, but what's it known in my Christ? Instead of showing goodness to your neighbor, people call me sorry and fly. What they don't get? Are you known as a good Christian in your home? Goodness. I was talking with a sister one day. Mama,
The Lord coming soon. Jesus very day. Do you think about the rapture at all? It's very important. It's very important. If you are not thinking about the rapture, you may not be able to bring yourself in a good shape before the Lord. Only man le mura areko wa bosi yeko wa. Did you know? Let's really think about the rapture. And then come on, only by the soke hujuju. Let's really challenge ourselves that this world is not the end. And then come on, be the one that hujuju mo wimbe ya na ye ibalo bi. Whatever you do in the flesh, oh, but the I hear you hellfire. You say, I don't know say, or my bad. Whatever you do in the spirit, oh, but the Lord will take you to heaven. In your beyond, I am praying, oh, God, hell will not be your portion. Oh, my bad, you will be hell will not be my portion. Yeah, oh, my bad, you will be in hellfire. The graces
are not said to be the fruit of the spirit. They are the fruit of the spirit. Now, I gbogbo ti a so nipa iwa rere ti a iwa rere to ti o so ileyan ati nada bi Christianity only one day is sent here, remember? Eso ti eso re gangan si pole. Nitori na agbogbo mo bipe ori ofe ke kan se afenu so bipe to oje awon oje awon eso sugbon oje ifara eso eyo kan so. The Lord will give you understanding. Olorun yo fun wa ni in the name of Jesus. Ni oruko Jesu. I have cried personally over this message. Mo ti ki pe si Olorun lori iwo lori iwa si. Listen to me, ego mi. If we can leave this mountain, ti a ba le and they have been warned
gbogbo ìbàdí tẹ bá fẹ́ máa ṣe ẹ máa rí pé abẹ́ ibi kan láwọn yóò ti máa rí ilẹ̀ ṣiṣẹ́. Make sure you don't touch yourself unnecessarily. Ẹ sì rí wípé ẹ̀kan máa fọwọ́ kara yín bàbá ẹ láì yẹ. They said I was an extremist. Mo mọ̀ mọ́ àṣọ fún wípé bọ̀ tèmi tèmi tí máa yọ ọgbẹ́ bí tí máa yọ. They wouldn't like me. Mọ̀ ẹ mọ̀ ẹ. Kasi nuna ko ọba gbé ní ìrùkọ̀ wọ̀ tọ́ ẹ̀ hàn. Èmi
Amen. Not for our Lutu. Amen. Amen. Not for our Lutu. Like you are really cool. And you are no one, you hear cool, then Jerry, to go and embarrass me. You will not have been with you, youths who are embarrassing us outside. And I wonder, no, huh? He said, you know what, you did not lie here. He said, my Jerry, you are home. Never in your life, let's see you be able to. No, my bad, you won't be feeling. The kingdom of God suffered violence. In your borough, you said in your borough with your father. The violent people must take it by force. And when you see violence, that you might need to feel that. And around to no one in the room. The type of children we are raising today, if they are being polluted outside. So we have to be up and doing. We have to open our eyes and we have to speak. We have to speak the scriptures. We have to take action. And all the I'm
You must leave.
your treasure in heaven. Wí pé ọgbà tọ̀tọ̀ súra rẹ̀ lọ sọ́run ni. You must lay your treasure in heaven. Ọgbà tọ̀tọ̀ súra rẹ̀ lọ sọ́run. Do we have money for our NDC? Gbogbo a NDC ló rí. We don't have money for the things of God. Ṣùgbọ́n gbàgbọ́ lọ́rùn owó rẹ̀ sí. For the propagation of the gospel. Èmúná mélòó ni máa ń gbà pé níta kọ́ yẹ kó wọ́n fi kanlẹ̀ fún ìtànpá ìtànkálẹ̀ yìí. It is because you are not working in the spirit. Ìdí ni wípé òòrùn nínú ẹ̀mí mi. Let not I be the first. Ẹ má jẹ́kọ́jẹ́ pé ìlú ìlọ́jà kọ́kọ́. Let God be the first. Ẹ jẹ́ kí Ọlọ́run kọ́jà kọ́kọ́. You were not created for another. But one day, she said, "Oh, something. Women, are you?"